Mo bára mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo sì bá wa náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Pọ́lọ́ láwọ̀ wa náà jọ kí wọ́n máa ké sí wa pé a wá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ká sì máa dáhùn. Àìní ilé dáhùn mọ́ Ọlọ́run ní jẹ́ ọ̀sẹ̀lẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa. Àwọn elétò yìí àìní ilé gbérú ètò báyìí kalẹ̀ mọ́ Ọlọ́run ní gbé báwọn náà. Gbogbo ohun tí a bá wá ń gbọ́ náà, àtàwọn tí ń wí, àtàwọn tá à ń gbọ́ gẹ́gẹ́ báwọn tí a máa ní ti wí, Ọlọ́run mọ́sà jẹ́ wúlò fún gbogbo wa, kó wúlò fún wa láyé, kó wúlò lálùkè yáàmà. Torí èrè ká gbọ́ wà sí ni ká mọ̀ lò, Ọlọ́run kọ́ mọ́sà ṣe múmúlò náà rọrùn fẹ́ ní kọ̀ọ̀kan wa. Àwọn bàbá wa tí wọ́n wà ń kalẹ̀, wọn ò ní fẹ́ kí a máa kí àwọn, a máa gbọ́dọ̀ kí wọn. Mo bẹ̀rẹ̀ látorí àwọn bàbá wa Honourable Justice S.O. Muhammad tí ẹnìkan pè wọ́n lóko kan jẹ́ ta pé ẹni tọ́lọ́run ò fi pa wá lẹ́kún. Alhamdulillah, Ọlọ́run ò ní fi yín pa wá lẹ́kún, Ọlọ́run ò ní fa wa náà pa yín lẹ́kún. Bàbá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe ni náà ni ẹ máa ṣe. Ọlọ́run ò ní jẹ́ ẹ máa padà sí ibú. Èmi tí máa ń sọ lọ́pọ̀lọpọ̀ wípé nínú àwọn role models téèyàn lè máa wò ń wájú láwa tá a jẹ́ ọ̀dọ́, wàláì ẹ̀jẹ̀ kan bẹ̀, Ọlọ́run ò ní jẹ́ máa padà sí ibú o. Mo kí gbogbo àwọn àlùfáà, àwọn bàbá wa Dr. Kọ́símù wa ń jòkó, àwọn àlùfáà wa Dr. Kàkúrí, àwọn ìmọ̀ọ́mù Yárọ́bù, àwọn àlùfáà wa Dr. Ẹlẹ́ṣin, àwọn àlùfáà wa Sheikh Idris, àwọn afa wa Sheikh Abdulaziz, Sheikh Rashid Abdulaziz. Ẹ dákun àtẹni tí mo rí àtẹni tí mo rí, mo kí gbogbo yín, Ọlọ́run ọba ń kí yín. Ọlọ́run wa san yín lẹ́sàn dáadáa wíwá bíi láàárọ̀ yìí. Ọlọ́run ó sì jẹ́ ká ba níbi téèyàn ti bá tó lérè lọ́dọ̀ Ọlọ́run ọba. Mo kí gbogbo yín bàbá bàbá, mo kí ẹ̀yin ya wa. Ẹ disappoint wa lónìí náà, ẹ̀yin lẹ̀ kọ́ dé. Bẹ́ẹ̀ bá wo òkè níṣìírí Al-Qadr wa ma adrakum mal-Qadr. Ẹ rí ibi tí àwọn foundation tó gbàyọ, wọ́n ní topic lecture tó sùn yìí ni kádàrá. Àwọn ìbéèrè kan lè ti máa wá kọ́kọ́ wá sí làákà ìyàn pé ṣé lórí ọ̀rọ̀ kádàrá náà là ń dọ́tọ́ akóre dé ó sì jòkó wákàtí méjì mẹ́ta. Wọ́n máa sọ̀rọ̀ ẹni ọdún ní kéèyàn gba kádàrá kó sì dá. Ǹjẹ́ ìwọ̀n tó wá pé èèyàn jọ pé lẹ́jọ́ tó sùn yìí lórí kádàrá ni. Àmọ́ àwọn tí wọ́n gbé tọ́píìkì yìí kalẹ̀, Ọlọ́run ọ̀sán wọn lẹ́sàn dáadáa. Wọ́n rí pọ́rọ̀ kádàrá tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀gbọ́n táwọn tí a máa ló wí ibi tẹ́lẹ̀ ó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn. Wọ́n ní lórí ọ̀rọ̀ kádàrá yìí àwọn èèyàn ti dọmọ ná lórí ẹ̀, wàláhì làzim. Wọ́n dọmọ ná lórí rẹ̀ wọ́n sì ń kírun. Wọ́n dọmọ ná lórí rẹ̀ wọ́n sì ń gbáwẹ̀. Àmọ́ ń bolẹsẹ̀ wọ́n ti tà sí òun lọ̀rọ̀ kádàrá yìí. Nínú àwọn gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí àwọn àgbàlagbà kọ́ wa, kódà ńgbà tí wọ́n ní kémi náà wá sọ̀rọ̀ ń pa kádàrá yìí, èmi náà tún lọ tútìrà tí wọ́n ti kọ́ wa wò pé kí là á sọ ń pa ọ̀rọ̀ kádàrá tọ́lọ́run ó fi jí ó yé bó ṣe dàrú mọ́ àwọn àtijọ́ òun lọ́wọ́ tí ò fi ní dàrú mọ́ wa lọ́wọ́. Ẹ̀gbọ́n tẹ́nìkan wí nínú àwọn tíra náà, ó ní Al-Qadru lughzun kabir حارف فكه أذكياه العلم وما وصلوا بعد الإبحار فيه إلا إلى الحيرة وكثير منهم تزندق وكثير خرج من الملة لأن القدر سر من أسرار الله تعالى متعلق بعلمه وحكمته لماذا يبني الله الفاجر السفيه
ويفخر الفاضل الفاضل التقي. من أولى بالمال؟ الفاجر الذي ينفقه على شهواته، أم الفاضل الذي لو كان معه لأطعم منه حتى الكلاب؟ والله تعالى لا يحب الفساد، ولكنه أعطى من يفسد ومنع من يتقي جل جلاله جل. أفعيني القدر لبز كبير التي أمتما نكدرة التي أمتما أمكني أمكدرة حار في فكه أذكياء العلم ببوا ومبربر النوم أفعني كدرة دامو. وما وصلوا بعد الإبحار فيه إلا إلى الحيرة. لن يوفتتوا أودي لكن إن جكدر أفعني بأند ريزورت ببو ودي وان إداموناني كلوبيتوناني إيطوى اللمبي. وكثير منهم تزندق انت كاما نوفوانو عندك تأكوري دي كاما نوريري ولو نجيما قداسيبو àwọn tẹ́ ṣe kí a máa lé lórí náà ìdáwà náà fi láàwá mẹ́ ọlọ́run nídáwà náà rí. ọ̀pọ̀lọpọ̀ nù àwọn tó wádìí máa jìnlẹ̀ ń pa kádàrá tazandaku wọ́n gbé òkí àbíkílá pé múlẹ́ẹ̀dọ́ zèndíkù ẹni tí ọ̀pọ̀ tọ́lọ́run má tó ní kíní yóò kẹ́ lójútù kọ́dọ̀ mẹ́lò mí wádìí náà yẹ ṣíṣẹ́ǹtì ọlọ́run níbi kádàrá ló ti bẹ̀rẹ̀. Bóòlù ni kí ẹ ṣe lè pé kádàrá ń bẹ nígbà kádàrá tí wọ́n ń bẹ ọlọ́run ó tún jẹ́ èèyàn yá ibẹ̀ ń lọ́gbà géètì tó gbà jáde kó nú ìsìláàmù nà. Wọ̀kẹ̀sí irun kára jẹ mí náà mí là lè anal kọ́dàrá sọ̀rọ̀ mi náà sọ̀rọ̀rì là mo ta alékun bẹ ẹlmíhì wà xẹ́kìmẹ́tì. Àfáàní kí lójú jẹ bẹ́ẹ̀ àṣírí kan nú àṣírí ọlọ́run ní kádàrá kọ́dà bí wọ́n bá máa wá díẹ̀ kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ bẹ́ẹ̀ bá wájú ẹ̀ débì kan bí àṣà ìmìlì kọ́yí ìmìlì jẹ́wọ́sí ni pòfàǹtà ayé náà ńgbà wádìí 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 àwọn apàdà débì pé wàá máa tẹ̀sà ọ̀nà ìlà àyẹ̀sà ọ̀rọ̀ abájútìrà àti gègé lẹ̀ bọ́rọ̀ kádàrá ti rí nù. Àfáàyí ni bẹ́ẹ̀ ọtí ẹ̀ gbọ́ gbogbo ní tàǹwì yìí owó gbogbo wa la máa ti ń dúró èyí ṣe táàrùn owó lọ́wọ́ ọ̀dẹ̀ tẹ́ni ọgbọ́n bérébéré ó ti tòsí. Àfáàlẹ́ òṣè tó pẹ́ni táwa náà mọ̀ pé owó rẹ̀ tó ní náà ní fi ń ba ayé jẹ́ ọlọ́run ti tó máa gbòkan òun náà ló sì wí fún wa pé wọn fẹ́ràn ẹni tí ń ṣe ìbàjẹ́ ọlọ́run láàyò ẹgbẹ̀ fàṣáàdì ó sì rẹ́ni ó ṣe pé bí wọ́n bá dẹ owó yìí fún bí o ti máa kọ́ mọ́ṣáláṣí ni wọ́n máa kọ́ ní aláìní ni wọ́n máa kọ́ tó mọ orúkà olóhùn fún ọ. Sẹ̀rípàṣírí ńlá ni sẹ̀rípẹ́ bàbá àti pé àlọ́ tí ò nítumọ̀ lọ̀rọ̀ kádàrá ẹnu èyí tí wọ́n láwọ̀ wá sọ ni èwo ni ò ní dékàwọ̀ tàzándákọ̀ èwo làwọn òfin ní kọlu ọlọ́run látàrí gbéyàn ronú ọ̀rọ̀ kádàrá ẹnu èyí tí ẹnu ti wá gbànù àmá sírí ńlá tẹ́nìkan ọlẹ́mọ díẹ̀ òní kádàrá. Kọ́dà nínú ohun tí mo tún rí nínú àkọọ́lẹ̀ àwọn onímọ̀ alimami shafi'i rahimahullahu ta'ala alimami shafi'i ni mina dalili ala al-qada'i wa hikami bu'su labib wa tibu aishi al-ahmaq. Alimami shafi'i ni nítorí ń lè fi ọ̀rọ̀ kádàrá wé bẹ́ẹ̀ bá mọ̀ ẹ́ nítorí ó fi mọ̀ pé kádàrá ń bẹ bóso lẹ́bí ìbẹ́ ẹni ọgbọ́n ní tọ́gbọ́n ń ta yóò sì ta kò ní ta yóò so kò ní dé ẹ máa pé wọ́n sì gbẹ wọ́n sì darí kọ́lá mọ̀ pé lómi darí wọ́n pé ibò aishe ahmak wọ́n mọ̀ wá sọ fún lómi gba alájì kìíní yìí a. Táwùsàn mẹ́jọ ni kìí ṣe méjì ẹ̀yìn lẹ́mọ̀ ẹgbẹ̀rún mélòó lẹ́pẹ̀ ẹ̀sà kò bẹ̀rù
yọ wà lórí ẹlòmíì ní a bá gbé ìwé fún chẹ́ẹ̀kì yọ wà tún ṣe báyìí ọlọ́run ti lóun lòún gbé fún alimọ́mù ṣáfi níbẹ̀ ọba mọ tí ń jẹ́ kádàrà ọ̀tà tara bẹ̀rún náà kọ́ mọ tí ń jẹ́ kádàrà ọ̀rọ̀ kádàrà kọ́dà kìí ṣe ń ta lè fi wákàtí kan wákàtí méjì kọ́dà wákàtí mẹ́jọ sọ àwọn àlùfáà ti ṣe tíra lórí ọ̀rọ̀ kádàrà tó pọ̀ ẹ̀ẹ́dà kọ díẹ̀ torí ìtọ́lọ́wọ̀n ọ̀bá níkẹnu ti wọ́n ká àbẹ́ ìtayé ọgbà wá láti ní ẹ̀dàkùnrin súnmọ́ àwọn àlùfáà súnmọ́ tí wọ́n tààtọ̀ kí níwájú wọn tí wọ́n ṣàlàyé fún wa nínú àwọn tíra tí ń bẹ lórí ọ̀rọ̀ kádàrà à ń pe tíra kan ní القدر وما ورد في ذلك من الآثار للإمام عبد الله بن وهب ابن مسلم القرشي ترى كانوا أبيك هو ترى تنقل القدر للفريابي من أواد بافاني أبي القضاء والقدر للإمام البيهقي رحمهم الله جميعا أبي الاحتجاج بالقدر لشيخ الإسلام أحمد ابن عبد الحليم ابن تيمية الحراني رحمه الله ابن تيمية كيناه لين تسي الاحتجاج بالقدر وتسي ترى تقبني القصيدة التائية القصيدة التائية بقبو ترى إلا تبرير دل ورن ابن تيمية فيكو لكن لقا بني ورن ابن تيمية في صورة قدرة ó sì kọ 250 ẹsẹ̀ orin ní àtà 225 ẹsẹ̀ orin mẹ́bìlẹ́tẹ́mì àfi sọ̀rọ̀ kádàrà nù alkọ̀sí dátú àtà ìyà láìbí yìí àbẹ̀ àwọn bàbá wa dr kọ́sìm ẹ̀dàkàn bá wa sọ fún àwọn tí ń kọrin lónìí ní lárúbáwá káwọn náà wo ti mẹ́bìlẹ́tẹ́mì àyè kọ́sìm o alefoorin ṣe wá sí kọ́dà nílẹ̀ yìí alhamdulilayi àwọn baba wa ń bẹ ń jòkó mo wà lẹ́kọ̀ọ́ ń jẹ́ oní mo kóòtì orin kan gbogbo àwọn ará èkó ń wò mí ni bí i yà àbẹ́rẹ́ náà tó ń mọ orin mi náà mo mọ̀ ọ́ mo láwọn baba wa kan lọ́rin mi máa gbọ́ tí wọ́n aṣẹ wá sí débẹ̀ ni ń pọ̀ ọ̀rọ̀ modernization mo lè mi ti gbọ́ lọ́rin orí táwọn baba wa jọ́ngọ́ lọ máa pé ẹni ọ̀ta kura ni ẹni gbọ́rùn ta ṣe ráyé òun lọ takura ni ó ti rà wé ẹni ọgọrùn ọgà tó fura yé ọlọrun lọ ẹni ọgọrùn ọgà tó rà yé òun lọ takura ni ó ti rà wé ẹni ọgọrùn ọgà tó fura yé òun lọ takura ni tó fi gbà wé Allahu akbar Allahu akbar Allahu akbar akramakum Allah sheikhana ejo sheikh wa sheikh Rashid Abdul Aziz awon agbalagba daadaru olohun ni je mba pada sibu al qasida ta'iyya ibn taymiyyah lo se oko de bi ese 225 kodo letan ẹnìkan lọ́kọ létà sí ibùdó tẹ́lẹ̀ ọwọ́ akọ lórin gbogbo nǹkan làwọn àfáà sún lẹ́mọ̀ tí ò mú lùmọ́ ni òun àyórúta àwọn bàbá tí mo kọ nísìnyí ẹnì yìí ọkọ ẹsẹ̀ orin mẹ́jọ pé ó lọ́kọ sí ibùdó tẹ́lẹ̀ tí ń fi kìrìtìsáìsì kádàrà pé kí lẹ́yìn àfáà ń wí pọ̀rọ̀ kádàrà tí ò mójútu yìí ebimetemi awa fi ẹsẹ 225 da padà kò sì wọlé pé ń bọ ibi tó rìn ó ti bá náà ló ti kọ gbogbo ẹ ẹlọ kàtàn ebimetemi a wọn ni kọ́ọ̀lá ha ẹrùtì jaala ni ẹsẹkẹsẹ tó rí orin ni pé njẹ wọn wí ni lẹsẹ mẹjọ ọwọ akọ dórí 225 bẹẹ tó rìn ọdà lóhùn tó tún wá ṣàlàyé njẹ òye fún àwọn àfáànù ọlọ́nkọ́ mọ́sá bá kẹ́ gbogbo àwọn àlùfáà wa àwọn tí ń bẹ láyé ọlọ́nkọ́ sàlékún dáadáa wọn nípa báyìí díẹ̀ nù nínú àwọn tíọ́rà tí ọ sọ̀rọ̀ ń pa kádàrà gẹ́gẹ́ bí mo ti wí ẹnu ìtọ́lọ́nbá gbà wọn láyè láti wí àwì
èyí tí àwọn ọba mọ ẹrika nù tíra yìí ibẹ làwa náà ti kẹnu ta wí yìí ọlọrun kọ mọ sàṣàmọ ní gbogbo wa. Mali kọdàr wọn mali kọdọ à ń pé kádàrá kádàrá kọdà ń gbà táwọn chairman náà introduce topic wọn ní alikọdọ u wọn kọdàr torílẹ̀èdè lárúbáwá báwọn ọba pèjú wọn ti pè nù alikọdọ u wọn kọdàr àmàlẹ̀ yorùbá wo ni kádàrá náà ni atakpe ni alikọdọ u wọn kọdàr abakpe ni alikọdàr u lásán kílíńjẹbẹ. هو ما قضى الله به تعالى في خلقه من إيجاد وإعدام وتبيير كما تعالى ننجا كدرا ما قضى الله به عز وجل في خلقه من إيجاد أو إعدام أو تبيير كما تعالى نالو بقيت والله تيوسي لي قدا tó ṣètò lórí gbogbo ń tọ́ dá àti èèyàn àtàlìjàn náà àti ti mí àti ti èmi nǹkan mẹ́ta náà wá ni ìmọ̀ abẹ́ àìsímọ́ bí o sì ń ti ń bẹ̀ ni mo fẹ́ yí padà sí bá mi ẹ̀dám tẹ̀bíìr kádàrá ojú mẹ́ta ni náà lọ nǹkan báyìí ò sí mo fi ọmọ abẹ́ ń ti ń bẹ tẹ́lẹ̀ mo fẹ́ kásẹ̀ lẹ̀ kọ́mọ ẹgbẹ́ àmọ́kọ́mọ́ bẹ̀bí ṣe ń bẹ̀ wọ́n mọ́ fẹ́ yí padà ọlọ́run ló ní mẹ́tẹ̀ẹ̀ta bàbá ti gbàgbọ́ yí mẹ́tẹ̀ẹ̀ta ya ti mọ ti ń jẹ́ kádàrá gbogbo àlàyé ni tó kù tí ọmọ wa lẹ́yìn ẹ̀ ní abá pé kí ni ń jẹ́ kádàrá nǹkan mẹ́ta òun ni bíbẹ̀ nǹkan àìsímọ́ rẹ̀ bí ó tiẹ̀ máa bẹ kọ́mọ bẹ̀bí ṣe ń bẹ mọ́ bàbá wa wò ó kádàrá la ní ògún mẹ́ta lọ yìí èyí tó ní ma wá gbẹ́lẹ̀ yorùbá ń sọ nsojú ẹ̀yìn àgbàlagbà nísìnyí èyí máa gbọ́ kínní kan wọn ní àkúnlẹ́yìn àdáyébá ẹsẹ̀ wọn ṣe rashid àyàmọ́ orí ẹlẹ́dà ẹ̀rọ̀dúkù àkọọ́lẹ̀ kọ́dà yorùbá tún ní kádàrá oye ká gbéra wa èwo lọ bá ń tí àwọn àfáà pè ní kádàrá mu nù ta kàkálẹ̀ yìí èwo ni ọba mọ ká máa ń ta máa wí àkúnlẹ̀yìn ká bẹ̀rẹ̀ látòrí yìí ǹjẹ́ àkúnlẹ̀yìn jọ nǹkan kan nù tí ń jẹ́ kádàrá nù sẹ̀ríà yìí àti wí fúnra wa o báwọn àfáà ti ṣàlàyé ìjád ẹ̀dám wọ́tẹ́bìír ngbola kúnlẹ̀yìn wọ̀ mẹ́ pé ẹnìkan lọ́wọ́ lọ kúnlẹ̀ tó ń yẹ tiẹ̀ wá kò rí bẹ́ẹ̀ kò sí nínú tí ń jẹ́ kádàrá àkúnlẹ̀yìn ni nínú àlùfáàgù tá à ń gbẹ́lẹ̀ yorùbá yorùbá ní orí ẹni làwúre ohun gbogbo ẹlòmíràn tó wá fọ gbá orí òun báyìí ẹdákun kí ló rí ní ṣe nínú mẹ́tẹ̀ẹ̀ta tí ń jẹ́ kádàrá yìí o ti dáyé tán kó o tó mọ̀ pé orí ń bẹ dépò pé orí náà wà ní ọmọ ẹbẹ ńjẹ́ tí èèyàn bá sì lọ àtọ̀wọ́n àtòrí wọn jọ lọ àbí wọn lọ tán kó orí rẹ ọmọ ajẹ́ pé orí ọ̀lágbára ìjáàm ọ̀lágbára ẹ̀dáàm kò lè lágbára tẹ̀bíìrù náà nínú tá a tún máa gbọ́ àyàmọ́ àbí àyàmọ́ tí èyí òun náà súnmọ́ àkúnlẹ́yìn gbogbo eléyìí mafahimu khatia anil qadar àwọn ọ̀nà tá a gbàgbọ́ kádàrá yìí tó yàtọ̀ fún tọ́lọ́ ń pè ń kádàrá òun gbogbo àwọn àlùfáà bù yìí ẹ̀rí wo lè mérí káwọn àlùfáà wa ẹ̀dákun bí ọba rí bẹ́ẹ̀ tún wá sí o èyí tí mo rí kó súnmọ́ inú àwọn àlùfáà bù yìí ni àdáyébá òdodo ọ̀rọ̀ lèyìn o jẹ́rí mi ní àkúnlẹ̀yìn ẹ̀wọ́dún ni orí àyànmáwùn kò bá a mọ̀ àmọ́ kádàrá àdáyé làbà lóòótọ́ ẹnìkan òkúnlẹ̀yìn nìkan
èyí ò ń wọlé bàbá ní a yorùbá máa pété ní ká dáyé bá kádàrá ní gbẹ́dẹ́ ní ọba kan rẹ̀ ló kù ọlọ́run ò pé ẹnìkan wá kalẹ̀ kó fi kádàrá àti ẹ̀ hàn wọn tó bi sáyé wàláyò ń kálukú wá dáyé la bára wa ń bí abára wa yìí kò fún ẹnìkan wá ń chọ́ìsì òkè ni wọ́n fẹ́ dá ayé lọ lọ yìí n ti ń jẹ́ kádàrá nù nípa báyìí bàbá tí wọ́n mọ̀ báyìí pé nǹkan mẹ́ta ní jẹ́ kádàrá a sì mọ̀ yìí tó bá a mú nù táwa ń wílẹ̀ yóò bá àmọ̀ yìí tí ò bá a mú kọ̀sákun lẹ́yìn kan bì kan orí kan ò lè dá nǹkan kan ṣe bẹ̀lẹ́ àyànmọ́ àmọ́ àdáyébá kádàrá ni lóòótọ́ àmọ́ èyí tí ó kúndùn nítorí kádàrá òun lè táwọn àfáà ṣàlàyé òun nǹkan mẹ́ta ní jẹ́ kádàrá ma kọ́dọ̀ lọ́hùn tààlà bíi fi xọ́lùkì yìí min ìjáàdín wà ẹ̀dáàmín wọ́tẹ̀bìyìr marotibul kọ́dàrú nígbà táwọn àfáà wá ń ṣàlàyé kádàrá wọ́n ní bá a ti wù yìí stẹ́ẹ̀pù mẹ́rin ní kádàrá máa tẹ́ẹ̀kì káwọ́ tó rí nígbà táwọn bá rí làwọ́ tó wá sí ẹni tí wọ́n sọ ń gbà ẹlòmíín náà tó máa tẹ́rẹ̀ yọ ọmọ gbà àwa ti yàn dà níbo ló ti yàn. èyí táwọn rí o ọ̀dà fún lamẹ́yìn ó kù díẹ̀ káàtó fún lamẹ́yìn lamẹ́yìn wáyé lamẹ́yìn lọ́rùn ìgbà táwọn tó rí inú stẹ́ẹ̀pù mẹ́ta ti ṣáájú ẹ̀ táwọn ọmọ òun làwọn àfáà ń pè ní marotibul kọ́dàrú àwọn levels bí ìgbà téèyàn ń gaga sọ èyí tó fi kẹrin òun làwọn tó mọ akọkọ marotaba kọdàr òun ni alẹ ilmu ilmu lọhi ta'ala al azali ìmọ ọlọrun ọlọrun kọkọ mọ lẹyìn náà ọkọ lẹyìn náà ọfẹ lẹyìn náà lọ wá dá n ti ń jẹ marotibul kọdàrú mẹrin ni alẹ ilmu alikitabatu alimashiatu falikaliku èyí tó kẹ́gun ni alikaliku ń jọ tọ́lọ̀ ń bá wa dá táwa rí bó ti rí o òun làwa tó mọ̀ gbogbo marotibu mẹ́tẹ̀ẹ̀ta yọ ọlọ́run pẹ̀ dákadá sí ẹ̀rí lórí eléyìí inú alukur'an kẹrin kọ́ba àyáwa àyà kan bẹ tó mú ẹ̀rí martaba méjèèjì ta lákọ̀ọ́kọ́ wa ìmọ̀ ọlọ́run tó ṣáájú káwọ́ tó rí pé nǹkan rí báyìí lẹ́yìn náà alikitaaba bọ́lá ń bá mọ̀ bẹ́ẹ̀ tán ọlọ́run wa pa àwọn tí pa láṣẹ pé ẹ lọ́ọ́ kọ́ síbẹ̀ nù lọ́wọ́ hẹlmàfóòd ní tí ì parẹ́ gbogbo olóhùn bíi tá a padà sọ̀rọ̀ dé bọ́lá ń bá ní ká yọ̀ ọ́ gbà wá gbogbo wàhálà tẹ́lẹ̀ mẹ́rin ṣe lónìí kí wọ́n tó dá abẹ́ hamsina alifasana ló ti gbẹ hamsina alifasana àbí ju bẹ́ẹ̀ lọ́gà ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta ẹsẹ̀ wọn 50,000 years èyí tó yàn ń dààmú sí láyé nísìnyí ọlọ́run sọ náà alukur'an kẹrin nínú súwọ́rọ́tù alhaji gẹ́gẹ́ báwọn tí a máa ń ṣe ní ká máa dákọ̀ ibi abá ti rí àyà sáwùí súwọ́rọ́tù alhaji àyà sábẹ́ǹtì ọlọ́run ní بعد أعوذ بالله من الشيطان الرجيم ألم تعلم أن الله يعلم ما في السماء والأرض إن ذلك في كتاب إن ذلك على الله يسير آية إلى ما فهم أنه فري مرتبة علمي أتي مرتبة كن الكتابة قالوا أنه ببو إسيسي سنو الله إنك إسيسي لو دولون أولا وما كي كني إسيسي إسيسيو díẹ̀ ló kù kí ní báyìí náà ló kù kò sí nínú rẹ̀ pé yóò rí bẹ́ẹ̀ ni ọlọ́run ní alam ta'lam anna allaha ya'lamu ma fi samai wal ard gbogbo tí ń bẹ́ẹ̀ sọ máa ti lẹ̀ tẹ́yìn rò pé ọkàn rí bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan rí bẹ́ẹ̀ o ọlọ́run ní máa wọ ọlọ́run ti gba wájú bá a ti fi orí lórí òun ni kódà lẹ́yìn eléyìí ohun inna dhalika fi kitab a tún ti wá kọ́ kalẹ̀ sínú tíra tí wọ́n parẹ́ wàhálà ju wàhálà lọ ndé wọn bá bá wà nílé kéwú lọ́dọ̀ àwọn bàbá wà nílé sàánú ọba ti dídá làwùbá òun ni àlọ́ gbowó mọ̀tẹ́ kí ni wọ́n pè bàbá bẹ́ẹ̀ fọ wàhálà àbí bọ́fẹ́ bẹ́ẹ̀ pé ọlọ́nkọ́ mọ́sàbà ń kẹ́ àwọn bàbá náà
o gbo fi fo wa lari lowo temi wallahi alazim turko re baba mi ni wa awon agbalagba won se hafadho lori sodako ne o le mi temi omo gba won so re ya wo gbodo tun mo wa me olon ko ma sa ba nke gbo won allahu almahfuz wa la ilaha illa hu pare ntolon ba ti ko be ti pare eleyi ni martaba alakoko atekeji baba wa di keta lodi mashia nigba olohun ba ti ma leyin naa to ni won ko olohun o fe o ohun lo fi ni wayamhu yuthbitu allahu ma yasha'u wayamhu naam yamhu allahu ma yamhu allahu ma yasha'u wa yuthbit torí pé ọlọ́run ti mọ̀ ẹ́ ó sì ti ní wọn lọ kọ́ àmúṣeéṣe kọ́mọ̀ṣẹ̀lẹ̀ ó ti mọ̀ ẹ́ pé bí mo ti fi orí nì kọ́dọ̀ ó ti ní ẹ lọ kọ́ kalẹ̀ ẹ̀yin màláíkà bí mo ti fi orí nì òun ni bí wọ́n bá ń sọ fẹ́lẹ̀ mí pé máa ṣàdúrà yóò ní bọ́lọ̀ ti parí iṣẹ́ má ṣe rẹ o ọlọ́run ní bọ́lá wá wù ú òun lè pantó wù ú rẹ òun náà lọ́ọ́ ni wọ́n kọ́ kò sì fẹ́ ni ó tún lè rẹ́gà tó lè fi ìrè fi ẹ̀ àfòun òun ni mẹ́rìtábà mọ̀ sí àfijọ́lẹ̀ kẹta ọlọ́run ìfẹ́ ọmọ ó ní wọn kọ́ ẹjọ́ tó bá wá fẹ́ ìnàmà àmúrúhù ìdá àrọ́ọ̀dà ṣẹ́yí án àyàkó làlàhù kún àhà ẹjọ́ tó lọ́nba ti wá fẹ́ ọ kún lókù kó sì máa rí bẹ́ẹ̀ bí màṣíà ọlọ́run bá ti wá gbé òun ní kálukọ wá tẹ̀lé èyàn làwọn ṣẹ̀ṣẹ̀ wá rí gba nǹkan báyìí rí báyìí ẹlẹ́ẹ̀kẹrin làwọn ṣẹ̀ṣẹ̀ mọ ohun nínú àwọn mọ̀rọ́tìbò alkọ́dárì táwọn afá ṣàlàyé fún wa wọ́n ní kílẹ̀ rí lórí eléyìí ọlọ́run ní wa máa tàṣà una ilá àyẹ̀ṣà allahu rabbu alamin nínú sọ́rọ́kì takwir aya 29 dalilul khalqi ọlọ́run ní dá gbogbo nǹkan gbogbo tí ń bẹ lórí ilẹ̀ ọlọ́run lọ́dà èyí tọ́lọ́wọ̀n ọba fẹ́ kò ní wà ní ọlọ́run ní wàláhù kọ́lá kọ́kún wàmẹ́ tààmàlùn nínú sọ́rọ́tù sọ̀fàt àyà 96 nínú sọ́rọ́tù zumar àyà 62 ọlọ́run ní aláhù kọ́lá kọ́kún lè ṣe ìyẹn gbogbo nǹkan olóhùn dà àwọn ẹlòmíì tí kùránì ọba ti wọ ní ẹjẹ wọn tí èyí wọn ẹgbẹ́ bí wọ́n wá rí àwọn àti microphone tẹ mú lọ́wọ́ ìṣọ́ ọlọ́run lọ dà torí òun lọ dé ni ọ dà aláhùn kálíkù kù lè ṣe yìí ọlọ́run ní gbogbo nǹkan lórí ilẹ̀ ọlọ́run dà bí ọba dé ìbò tó ṣe máikrófóònù ó ṣe máikrófóònù wàhùwà alẹ́ kù lè ṣe ìwàkìl gbogbo nǹkan lòun ṣe mójútó òun ọ̀dà atọ́kọ̀ òun kò ń bíẹ́ ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ nípa báyìí eléyìí ni bí wọn bá bí wá pé lẹyìn tá a mọ pé n ti ń jẹ ká dára nǹkan mélòó ni nǹkan mẹta ìjádùn ẹ̀dámùn wá tẹ̀gìr ìgbó wa ni ká dára máa ń ṣẹlẹ̀ táwọn rí the final stage làwọn rí stages mẹta ti ṣáájú ẹ ẹyìnmọ ọlọrun ìmọ rẹ lẹyìn náà kìtáàbà lẹyìn náà mashia lẹyìn náà kíni lọwọ àtọ kan alikálùkù jala jala aluhu jala ẹ dákun ẹ gbọ́dọ̀ nítorí allahu akbar náà ẹ pé katókùnmá rẹ ìmọ̀ ọlọ́run lẹ́yìn náà lọ́ọ́ kọ́ kalẹ̀ ọlọ́run kí pa àwọn àmàláìkà lásẹ̀ kéfẹ́ gbogbo gbàyọ́ ọlọ́run ò sì fẹ́ kí nǹkan náà wáyé ẹ̀kẹta ni ó tún wá kẹ́kẹ́ ní alimashia njẹ́ ọba ti wá fẹ́ kò sí njẹ́ ọ̀dà padà mọ́ ìnana amúrúhu ìdá àrọ́ọ̀dà ṣẹ́yán ayyaku lalahu kun fayaku makanatu iman bil qadari fil islam gbogbo ta wa ń wí láti ìgbà tá a ti ń wí yìí a fẹ́ ká fi mọ kí ló ń jẹ́ kádàrá kí ló lọ́n ń pè ní kádàrá èwe sì là wá ń pè ní kádàrá jẹ́ ọ̀dọ́ kádàrá àti ìyanjú ẹ̀ kí wá ní kádàrá ní ṣe inú ẹ̀sìn èmi àtẹ̀yìn tó fi kan ká wá gbódúdú tọ́píìkì oṣù kan tàbí ẹ̀ wá discuss ọ̀rọ̀ kádàrá ǹjẹ́ kádàrá ṣe pàtàkì tó bẹ́ẹ̀ àbí àìrí kan sọ mọ́ lọ́fà tọ́pìkì tán lẹ̀
مكانه الايمان بالقدر في الاسلام ارينغا تي مودي اري مو وكن تي ايان اونيكي كما حديث النبي صلى الله عليه وسلم حديث ينبني صحيح الامام مسلم تاكي ماكي ادو توكو بيان كون اوا با تو دوسمي كون تو بي اورو كاداري وا توبو والله توبه منو صحيح الامام مسلم منو اوا حديث تام قال لا في اتي او سي نكان تو كولو اون حديث يي حديث يا الامام مسلم اقبا وباسناده عن كهمس عن عبد الله بن بريدة عن يحيى ابن يعمر رضي الله عنهم جميعا اما فا امام مسلم تيما اقبا حديث والو دوان يحيى بن يعمر انو اوا تانكني تابعين اوا جنريشن تو والي النبي لي صحابي النبي محمد صلى الله عليه وسلم الاك جن حديث نا تيامان عن يحيى بن يعمر قال كان اول من قال في القدر بالبصره معبد الجهني فانطلقت انا وحميد بن عبد الرحمن الحميري حاجين او معتمرين فقلنا لو لقينا احدا من اصحاب رسول الله صلى الله عليه وسلم فسالناه عما يقول هؤلاء في القدر فوفق لنا عبد الله بن عمر بن الخطاب داخلا المسجد فاقتنفته انا وصاحبي احدنا عن يمينه والاخر عن شماله فظننت ان صاحبي سيكل الكلام الي فقلت يا ابا عبد الرحمن انه قد ظهر قبلنا ناس يقرؤون القران ويتقفرون العلم وانهم يزعمون او يزعمون الا قدر وان الامر انف بتالون ويزعمون الا قدر وان الامر انف قال عبد الله بن عمر رضي الله عنهما فاذا لقيت اولئك فاخبرهم اني بريء منهم وانهم براء مني والذي يحلف به عبد الله بن عمر لو أن لأحدهم مثل أحد ذهبا فأنفقه في سبيل الله فأنفقه ما قبل الله منه حتى يؤمن بالقدر ما قبل الله منه حتى يؤمن بالقدر حديث من بنو صحيح مسلم بي متوي إتما رنككو يحيى ابن يامر توجك انه او تابعي او جنريشن تو والي او صحابه النبي محمد صلى الله عليه وسلم ولا كوكو بي او كو ما جيا بي كيني ان بي ان كدارا اولكوري كان تو ان بي ني معبد الجهني اون لو داله نيلو نيلو بصرا بصرا بين العراق لوني يلو تان بي ني بصرا او وا ني ساوث العراق لوني اون نو او وا لغبه كويت ọlọ́kùnrin yìí máa bẹ́bẹ̀ jùhá ní kí n gbé basra àkọ́kọ́ pé ọkọ̀ máa sọ̀rọ̀ pé kí ní ń jẹ́ kádàrà máa bẹ́bẹ̀ yìí lọ dálẹ̀ ṣẹ́mọ̀ pé bí èèyàn bá bẹ̀rẹ̀ nǹkan n tí ó tiẹ̀ sí pé ń tọ́lọ́wọ̀ lọ́wọ́ sí ìtètè máa rérò mi nígbà táwọn ó fi ṣe pa àwọn ti rí pọ́n máa kéwọ́n di méjì di mẹ́ta di mẹ́rin ó ń pọ̀ lọ́dọ̀ ẹ̀ ń sì wí tí ń wí yìí fún wọn àwọn bá gbéra òun àti ẹnìkan ọ̀dàkọ rẹ̀ حميد ابن عبد الرحمن اوان لو سي حجي ابي عمره اوان واني با وان با پادي او كان نو اوان صحابه النبي محمد صلى الله عليه وسلم اوان بيليري بي انتي ما بعد الجهاني اتا اوان يا ري ني ني او ايو لا نبي كوين ادا كو جاو يسي بين ايو لا نبي كو اني اجي كي ادا كون ايان لي ما سي وا سي تو با وو ìyẹn lè gbé káńtà kalẹ̀ kọ́ máa ṣe kí ni kọ́ máa wù tó bá wù wá sí i àmọ́ ẹ̀dàpọ̀ ẹja wo béèrè pé èwo làmẹ́bẹ̀ kọ́ àwọn tó bá a gbé àkòsíjà mẹ́ mẹ́tọ́ọ̀dù ni làwọn lò ní wọ́n fi gbádùn ayé ebi ń wí tiẹ̀ ní ọ̀dà òsè wọn gbọ́ àmọ́dàkùn èwo làmẹ́bẹ̀ kọ́ àwọn tí wọ́n bá a gbé òkùnrin sàmúlẹ̀ sí agbófinró àmọ́tàmẹ́gìlá àbí ẹ lè fọlọ́pàá mú yẹn sí yìí ẹ gbọ́n tí mo wí ní àgbọ̀ àmọ́ wọn là nẹ́bì wí báyìí
tanẹbi òun làwo ó sì ṣe kíni òun làwo lò. Arákùnrin Yahya ibn Ya'mar ọlá wa ti lérò pé bá bápàdé kan náà àwọn sọ̀hábì ànẹ́bí o a kò bí wọn pé báyìí ni wọn ń wí ewu làǹẹ́bí kọ ẹ̀yìn olóńgbà tọ́lọ́run ó ṣe ta làwọn rí wọn ò rí sàábé kékeré nínú àwọn àgbà sọ̀hábì ànẹ́bí wọn rí. Abdullahi ibn Umar ibn al-Khattab radiyallahu ta'ala anhu wa an abihi wọn rí Abdullahi ọmọ Umar radiyallahu anhu ma olólò ni wọn sàlábàpàdé rẹ fọláwọn wa bí pé àwọn kan máa ń bẹ ń lu wa kọ́dẹ̀ ẹgbọ́ ẹgbẹ́ bó ti ròyìn wọn yẹkọrọ ún al-Qur'an wọn máa ka al-Qur'an púpọ̀ àtẹ́bí wọn ìka láì mọ̀ kan yẹkọrọ ún al-Qur'an kọ́dà wáyẹtakọ̀fàrún al-ilma riwaya méjì lọ́wọ́ à ń bẹ lábùdù yìí yẹtakọ̀fàrún al-ilma bí takdim al-kọ́f àwọn yẹtafakọ̀rún al-ilma bí takdim al-fa ìtumọ̀ méjèèjì ni pé wọ́n ṣe wàhálà púpọ̀ bí ma yẹtulubu náà yaxarisu náà aleyhi yẹjimaacu náà. Àwọn máa ń bá dòdò hánì yìí kí ṣe pé wọn ò mọ́kí wí o kódà wọn máa kóra ní ké kódà wọn wá náà àmọ́ tí wọ́n wí lé ewu làǹẹ́bí kó ẹ̀yin sallallahu alayhi wa sallam. Wọ́n á nyàhún yẹn zùcúmú náà allah kọ́dàr etí wọ́n wá wí taafẹ́ fi lọ́wọ́ abdullahi bin umar wọn ni la kọ́dàr wa anna al-amra unufun ko si kadara ndi kan on kaluku on la wa fi pada si oro yoruba asi ma badu lo ko pin lo oro ti yoruba nso ebi akule yen ni ori eni ni wa anna al-amra unufun ituma unufu eri be ni bi lodo an baba wa justice so olon ko saleku dada won wa ni al-mahkamatu al-istina fìyà ẹgbẹ́ ti mú ònufù náà nù ẹjọ́ táwọn kan dájú kan àwọn wà tún bẹ̀rẹ̀ èyí tẹ́ dáwọn ẹgbà sápò ara yín aláwọn máa bá dùn wọn pé àmúrú ònufù gbogbo nǹkan láyé ẹsẹ̀ bẹ̀rẹ̀ ní orí ẹni ní ọlọ́run kádàrà kẹ́nìkan látàrí mẹ́yẹ ẹgbẹ̀rún mọ́lẹ́dírí aláwọn máa bá dùn ju hánì ni wọ́n kọ́ ń wí ní gbòòrò basra. Àwọn wá bí abdullahi bin umar pé wọ́n ẹgbọ́n tí ibùdó ọmọrù wá fi dá wọn lóhun dán náà kọ́ọ̀nà fagidalẹ̀ kíkà ulá ọ̀nà ibùdó ọmọrù wá ń sọ fáwọn pé bẹ́ẹ̀ bá rí kan nù wọn èyíkéyìí tẹ́ bá pàdé nù wọn ẹlẹ́mìí lamẹ́yìn ọmọ lamẹ́yìn sọ̀hábì ànábì sọ̀lọ́láhùn àlẹ́yìn òṣèlú mo wí báyìí. fàgbérehùn ánì ìbárí òmìnirùn wípé mo yọwọ́ yọsẹ̀ lọ́rọ̀ wọn ọ̀rọ̀ wọn kàn mí wọn ná hun bọ̀rọ̀ áhùn mí ni àwọn náà kàn mí náà èmi ń sin láì kan náà ẹni sọ̀hábì ànábì bá yọwọ́ lọ́rọ̀ ànábì yọwọ́ lọ́rọ̀ ẹnu torípa àwọn sọ̀hábì ògbésẹ̀ kọjá ànábì wa muhammad sallallahu alaihi wasallam ǹjẹ́ ibùdó ọmọrù ọ àlọ́jẹ́ ibùdó ọmọrù ń pa fún wọn nu ẹ sọ fún wọn ẹni mo yọwọ́ lọ́rọ̀ wọn o káwọn náà yọwọ́ ń bi tèmi náà èmi ń sin lójú kan náà. Àmọ́ o wọ́n lẹ́bi yaxlifu bihi abdullahi bin umar ẹ wí fún wọn ni òun fi ọlọ́run tí abdullahi bin umar máa fi búra òun fi búra lọ́wọ́ annali axadihi mísìlẹ̀ uhdin dahaba kókò ní pé wọ́n ń ké kókò ní pé wọ́n ń wá mọ́ bí wọ́n bá ní tó tó kéwé fúdù tó tó góòlù tí wọ́n náà sójú ọ̀nà tó ọlọ́run ọlọ́run ní gbà. Abdullahi bin umar ló wí bẹ́ẹ̀ nínú sahih muslim kókò nínú tẹ́ ti fi ròyìn wọn lákọ̀ọ́kọ́ pé wọ́n ké wọ́n ké kùránì wọ́n wá mọ́ kí wọ́n tún wá lówó kún ọ̀rọ̀ tó gbọ́dọ̀ bá fẹ́ ṣe dáadáa fún yẹn bọ́ bá jẹ́ àfáà yóò tún wá lówó yóò máa wá ná ìmọ̀ yóò tún máa ná kíni yóò tún máa ná owó ìbùnú ọmọ ìrònú bọ́dọ̀ bá pa méjèèjì pọ̀ fún wọn wàláyé ọlọ́run ní gbà lọ́wọ́ wọn. Àtàtà mínú àhàlẹ́nu sáàlà má kọ́bílẹ̀ lọ́rùn mílùú hàtà yóò mìíràn bí kọ́dàrú ọlọ́run ní gbà lọ́wọ́ wọn títí tí wọ́n fi bìlíìfù nù kíni nínú kádàrá. Hadísù yìí tó wà nù sahihu muslim òun ló fi rinlẹ̀ fún wa pé bí wọ́n bá bí wa pé ǹjẹ́ ọ̀rọ̀ kádàrá tó ń tí torí ọba ní kíni kan ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó ń tí àmọ́ ẹyọ àdásí ǹjẹ́ àlẹ́ yọ àdásí lè àlẹ́ yọ àlẹ́ yọ dásí
ọ̀rọ̀ ká dára tó bẹ́ẹ̀ ẹ̀dàkùnrin jẹ́ rìpíìtì ẹ̀ nítorí ó torí ẹ̀ kéwú tí ó máa kùránì tí ó wà máa tí ó tún wá ní tó tókè óhùdù ń gbóòlù tí ó na sójú ọ̀nà tọ́lọ́run tọ́lọ́run wà ní gbà kankan mẹ́ ibùn ọmọrù ló wí o omi títí tí wọ́n yé gbà pé ká dára ń bẹ̀ ajẹ́pẹ́lẹ́ yìí ní fi ń hàn wá pé lẹ́yìn tí ibùn ọmọrù sọ̀rọ̀ débì ibùn ọmọrù dákẹ́ ọwọ́ ni hadasa ni abi umar ibn al-khattab bàbá mi ti ń jẹ́ umar wa sọ báyìí fún mi ọwọ́ aka hadithu ti gbogbo wa ti máa ní hadithu jibril akhbir ni anil iman qala al iman an tu'mina billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi wa al-qadar khairihi wal yawm al-akhiri wal qadari khairihi wa sharrihi ibn umar wa ka hadithi na fun wa ntọ́jọ́rọ̀ kádàrọ̀ lágbára débẹ̀ ni pé wọ́n bí anábíwá muhammad sallallahu alayhi wa sallam wọ́n ní tí ń jẹ́ ìmánì kìí ṣe ń ta lè fojú rí lamọ̀yìn ní ìmánì kò sí ìmánì lára làkàṣẹ́gbè kí ní jẹ́ ìmánì fún wa bí anábì bẹ́ẹ̀ anábì ní nǹkan mẹ́fà ní ń jẹ́ ìmánì àkọ́kọ́ àǹtí òmìnira bìlà kọ́ gbọ́lọ́n gbọ́ ọgbà tí ràtọ́lọ́ ń sọ̀kalẹ̀ gbọ́ ọgbà àwọn òjíṣẹ́ ọlọ́run gbọ́ ọgbà màláìkà gbọ́ ọgbà kálíkì yá máa ń bẹ kọ́ wa gbà pé ká dára ń bẹ anábì ló ń bẹ sọlọ́lọ́hà ọ̀sọ́lẹ̀ anábì nínú tí ń jẹ́ ìmánì òpó ìmánì mẹ́fà òun náà lè máa ń bẹ̀rẹ̀ kọ́dárì wà ẹ dákun jẹ́ máa mùsùlùmí lórí bí wọ́n ta dé yìí òun ni a ti pàkíyèsí wa àwọn nǹkan kan bẹ láwọn nǹkan kéékèèké tí wọ́n máa kírun yóò máa gbà rẹ̀ yóò máa náwó sójú ọ̀nà tọ́lọ́run yóò máa ṣe wàhálà kọ́dà yóò máa lọ hajj kò sì ní débì kan lọ́dọ̀ ọlọ́run kọ́lọ̀ ń kọ́ sọ wa mẹ́ ara jẹ́ bàbá mi àlùfáà mi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wọlé fọ̀bílàtul wàlidì sheikh aminullah ibrahim ọlọ́run ṣàlékún dáadáa yín ọlọ́run ní jẹ́ máa padà sí ibú. nípa ọ̀rọ̀ hadithu abdullah ibn umar radiyallahu anhu ma ibẹ̀ ládé tí ibn umar fi yé àwọn tí wọ́n wá bí láti basra wípé gbogbo ntẹ̀yìn abálé lóhùn ná sójú ọ̀nà tọ́lọ́hun tí ọba nígbàgbọ́ sí pé kádàrà ń bẹ nínú òpó ìmánì ibn umar lọ́lọ́run ò ní gba iṣẹ́ náà lọ́wọ́ ẹ̀ mo rò pé ibi tá a dé nìyẹn kọ́lọ́nkọ́ mẹ́jẹ àṣẹ sí àṣẹ dànù òun la fi ń kìlọ̀ fúnra wa pé àwọn nǹkan kéékèèké báyìí ẹ̀dákùnrin mẹ́jẹ àfi bara wa ń ṣẹ́jẹ́ nígbà tí yẹn bá wa ń kírun tí ń gbáwẹ̀ tí ń yọ zàká tí ń lọ hajj ẹ̀gbọ́n tí ibn umar wí ni òkè óṣogbo mọ́ta alẹ́gbẹ́ wí nàìjíríà yìí anúròkè éhùdù nàìjíríà ọ̀rọ̀ tó bí lọ́hùn ó jìnà sí tó bí púpọ̀ wàláì òkè éhùdù òkè ńlá ńlá ni nígbà tí wọ́n bá wá níbẹ̀ yẹn bá wá kó owó tó tóbi òkè éhùdù jọ tó ná sójú ọ̀nà tó lọ́hùn ọlọ́hùn ò ní gbà á nítorí kẹ́ni torí pé kò ní gbàgbọ́ sí kádàrá ẹ dákun ẹja ronú sí o ọlọ́hùn ò ní já ṣiṣẹ́ ká fọwọ́ ṣiṣẹ́ ká fẹsẹ̀ dànù lẹ́yìn eléyìí ni ibn umar wa ka hadithu ti gbogbo wa ti mọ̀ yẹn òun ni hadithu jibril hadithu tó gùn tá a ti mọ̀ táwọn bàbá wa máa kọ́ wa láti kéke ń bẹ́ nu hadithu yìí pé akhbir ni anil iman malaika jibril gbé anabi pé kọ́ sàlàyé ti ń jẹ́ ìgbàgbọ́ imani fún un inú ta nabi wa muhammad sallallahu alayhi wa sallam wa fi dáhùn òun ni pé wa an tu'mina bil qadari khayrihi wa sharrihi kò nígbàgbọ́ pé kádàrà ń bẹ anabi wa fi nǹkan kan kún sallallahu alayhi wa sallam khayrihi wa sharrihi àtẹ̀yìn tó dáa àtẹ̀yìn tí ò dáa
àtúrí àtàbúrú. Ibi ni ọ̀rọ̀ dé. Apá kẹni ọ̀rọ̀ kádàrá ìsábà máa rọrùn fáwọn èèyàn láti gbà. Kọ́lọ́wọ́ kádàrá oore máa yàn tọ́dà kò nídìí pé ẹsẹ̀ wá sí fún. Òun gan ní ìdíkọ́ máa sọ fún yín pé ọlọ́run lọ́kọ tiwa bẹ́ẹ̀. Mọ̀ pé ọlọ́run àwọn àgbàlagbà ṣiṣẹ́ púpọ̀. Ọlọ́run sá àwọn àgbàlagbà. Òun gan ní òtí máa wí bẹ́ẹ̀. Àmì ẹjẹ́ kí wàṣárù yìí kídàkejì ó kún. Nígbà wọn wá ní ìyá kan. Nígbà wọn ní àwọn aráalé. Àwọn aráalé tí wọn ò sí ń bẹ̀ nígbà tí ń da fún yàn. Nígbà wọn wá ní ẹnìkan. Ẹ̀dàkùn ẹja fura sáàrin ni. Lànà bìbí ní káyìrì yìí wàṣárù yìí. Nígbà yẹn bá ti ń gba kádàrá dáadáa. Nígbà tí ń da fún tọ́gbà pé kádàrá ni. Nígbà tó bá kù bí ẹ̀ka àtò ní ti ń jẹ́ ìmáìlì nìyẹn àfikẹ́ yẹn ọgbà o. Kọ́lọ́n kọ́ máa ṣàṣì ń rọrùn fún wa láti lè gbà bẹ́ẹ̀. Bàbá wa ń sọ̀rọ̀ al-Imam bil Qadr tá a nábì wí fún wa yìí sallallahu alayhi wa sallam. A sì ti máa kí ń náà ń pè ní kádàrá. A máa àwọn gbèsè ìpele ìpele tí kádàrá máa lọ. A sọ pàtàkì kádàrá nínú Islam. Nítorí àkùtà mẹ́nu bà ní pé ọ̀nà táwọn èèyàn wá yà sí nípa ọ̀rọ̀ kádàrá yìí. Ǹjẹ́ gbogbo èèyàn náà lọ gba kádàrá bọ́lọ́wọ́ àtànẹ́bì ti fi àgbà sallallahu alayhi wa sallam. Ìkútọ́lẹ̀ fanásù ìlàsàlásì mẹ́jìmọ̀ àj. Bàbá ní káwọn gbogbo làwọn èèyàn pín sí. Wọ́n pín sórí ọ̀nà mẹ́ta lórí ọ̀rọ̀ kádàrá. Àwọn kan ń bẹ tá ń pè ní Al-Jabariya. À ń pa àwọn kan ní Al-Qadariya. Wà bẹ̀yìn náà hùn mọ́ Ahlu Sunna ti Wal-Jama'a. Kọ́lọ́n kọ́ máa sáà kàwá kúnnú wọn. Àwọn Sunna Annabiwa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo bá a ti ṣàlàyé nínú Al-Qur'an al-Karim nínú Hadith Annabiwa Muhammad sallallahu alayhi wa sallam yìí. Agbóyè àwọn ọmọ Annabi Adamu wá sọ̀kan lórí ọ̀rọ̀ kádàrá. Àwọn kan gbọ́ kádàrá yé látàrí pé eléyìí tá a fẹ́ sọ yìí kìí ṣe tàwọn tó lò sí kádàrá o. Aláwọ̀ tí wọ́n láwọn fẹ́ gbọ́ kádàrá wọ́n fẹ́ gba kádàrá gbọ́ náà wọ́n sì tún pín sọ́nà mẹ́ta. Ìran àkọ́kọ́ làwọn tí wọ́n ní ọmọ ànágbé Ádámù dà gẹ́gẹ́ bí ewé orí ibi tátẹ́gùn gbé kí ni. Gbogbo ń tọ́ bá ṣe ọlọ́run náà ló ní ó ṣe kọ́dà kọ́ mà. Wàlẹ̀ ìyá àgùnbí láàrín bọ́bá jalè náà ọlọ́run ló ní ọjà. Àbí bọ́bá ṣe nǹkan báyìí náà á kádàrá rẹ̀ ní o. Àrínú àwọn kan bẹ́ẹ̀. Ìdàkejì wọn òun làwọn afá pè ní Al-Qadariya. Àwọn làwọn torí káwọn má ba kó sí táwọn Jabariya kó sí torí pé ẹ̀sìn wa lè yẹn jalè. Kádàrá náà ló mú jalè ọlọ́run sì ní ọmọ jalè. Èyẹ́ ṣe ṣìná ẹ̀yẹ́ ṣe wá ní kádàrá ló ní ó ṣe ọlọ́run sì ní ọmọ ṣe ṣìná. Ẹ pé wo làwọn tó wá introduce àwọn náà tó wá kọjá àlà. Òun ní àwọn àlùfáà fi máa ké fún wa pé kọ́dà bẹ́ẹ̀ ọba tako ẹni tí ń ṣe tí ò da àbí kí wọn náà máa ń tọ́ da. Kọ́mọ yìí pé má débi yìí ni wọ́n wí àmọ́ má débi yìí nìkan kọ́ ọ̀wọ́ náà wà kọjá déédéé. Torí ẹ̀ lọ́sẹ̀lẹ̀ sáwọn tá à ń pè ní Qadariya yìí. Ẹ pé kí làwọn wá wí àwọn wá ní à ọlọ́run ò lè sọ pé kéèyàn má jalè kó tún wá jalè káwá pọ́lọ́ náà mà sí omi tọ́já. Wọ́n jalè kán lọ́lọ́run tó mọ́. Ìgbà ọ̀jalè fẹ́ o. Kọ́dà lọ́lọ́run náà ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ pé ó lè lọ́mọ ẹja yìí. Wọ́n lè ẹ̀yà àgbègbè ẹ dákun ewé lọ nẹ́nu méjèèjì. Wọ́n á lo Sunna ti wọ́n sọ tún bẹ́yì náà hó máa. Wọ́n kẹ́dá lè kẹjà á náà kò mú màtá ni wọ́n sọ tọ́. Lè tẹ kó nà ṣó ha dá àlẹ́ náà. Wọ́n yẹ kó nà rọ̀ṣọ́ lọ àlẹ́ ikùn ṣèyí dá.
ọlọ́run ló bóun ti sẹ̀yìn àlùmọ́ nẹ́bí mu sọ́lọ́lọ́hu àdéhì wọ́sẹ́lẹ̀m báwọn kan bá yà sẹ́yìn tí wọ́n yà sọ́hun ẹ̀yìn ẹ̀ wá dún déédéé bọ́lọ̀ ti fẹ́ kẹ́ ẹ dúró. Bẹ́ẹ̀ ni ahlu sunna wọ jama àwọn sunna nẹ́bí bẹ́ẹ̀ ni wọ́n rí ń pọ̀ ọ̀rọ̀ kádàrá yìí. Àwọn ni wọ́n wá dá sáàrin àwọn méjèèjì. Ẹ̀yin jàbáríyà ń tẹ́ sọ yóò rí bẹ́ẹ̀. Tẹ́ lọ́mọ ànẹ́bí Ádámà bíi atẹ́gùn tí a bí ewé tátẹ́gùn ń gbé ni. Kọ̀mọ̀ òun náà kàn rí pé òun kàn sé ni. Bọ́ bá kẹ́hàn ọ̀nà ló ní ó kí ó ti wà nínú kádàrá rẹ̀ pé yóò kí ni. Bọ́ bá pààyàn ọ wà nínú kádàrá rẹ̀ pé ọlọ́run sì ni ọ má pààyàn. Bí ọba kí ọlọ́run sì ni ọgbọ́dọ̀ má kẹ́hàn kò sínú kádàrá rẹ̀ pé yóò kí náà ni. Ara tí a ń sọ lẹ́ẹ̀kan ni pé àlọ́ tí ò mẹ́tùmọ̀ lọ́rọ́ kádàrá. Pé ọba rọra bẹ́sẹ̀ àwọn kan ti yẹ níbi ọlọ́run mẹ́jẹsẹ̀ wọ́ yẹ. Ẹ wo analysis yìí àti jàbáríyà àti kọ̀dáríyà wọ́n làwọn ọ̀fẹ́ kọ lọ lọ́hùn náà ni. Àwọn jàbáríyà kí ló sọ àwọn débi tí wọ́n lọ. Ibi ọlọ́run ó sì pé kí wọ́n mẹ́jalè tí ọ wà lọ jà ajẹ́tọ́ lọ́hùn náà ó ti kádàrá pé àwọn tọ̀hún àwọn ni àwọn ọ̀gbà yìí tẹ̀ wù. Àwọn náà bá tún kọjá là wọ́n ní kọ́dọ̀ ọlọ́run ọ̀mà nígbà òsè tán lọ́lọ́run má kò sọ́kan tó bá lánàá tọ́lọ́run àti tànàbì mú nù méjèèjì. فمذهب أهل السنة والجماعة في مذهب القدر أو في القدر كني تبلنا تلبوا محمد صلى الله عليه وسلم تيوى مؤمن تبدو وليمير نقر قدر وننتوى لعن مجيجي ونقبني قوكاواتي وعي إرادة بفلوة ìṣẹ̀sán bẹfẹ́ni kọ̀ọ̀kan wa ọlọ́run fi abilitì ká lè mọ̀ tún àtòsí ó bíldì ẹ̀ sára ẹni kọ̀ọ̀kan wa bá ti wà yìí. iná hada iná ìmọ̀ ṣakiran wa ìmọ̀ kafura wa alhamaha fojúraha wa takwaha gbogbo àwọn àyà pọ̀lọ́bẹ́ tí ń fi hàn wá pé ọlọ́run ọba ní ala ọ̀nà méjì kalẹ̀ fún ọmọnìyàn kò mú kan bẹ ìmọ̀ ṣakiran wà ìmọ̀ kàfúrà ọjẹ́ ni tí ó dúpẹ́ tí ó mórí ọlọ́run ló mú mi ní òdodo àbọ́sà ìmórí ọlọ́run la fi mọ́ mẹ́niyàn nù àyà mi fojú rọ̀ ha dípò kí ìlọ́ba fẹ́ ṣe wọ́n tàkù wá ha ìbẹ̀rù ọlọ́run rẹ̀ náà ọlọ́run la fi mọ́. àmọ́ ká wá pé gbogbo tí ọba ṣẹlẹ̀ ìmọ̀ ọlọ́run ọ̀mà àfìgbọ́ ṣẹlẹ̀ tán àbí ọlọ́run náà ló ní ṣe ilé tí wọ́n á jẹ ìyà lórí ẹ̀ kọ̀bá mu kò sì bá ayé alukur'ani mu kọ̀bá sunna nabii muhammad sallallahu alaihi wa sallam mu. ntí ń wí àwọn afáà mọ̀ pé lébùsù ni àlọ́ ni tó lè má fẹ́ yé wọ́n wá sí tí ó fi yé hàn wá. alfáà wa bàbá wa sheikh ibn fayyim rahimahullah ta'ala nínú àwọn afáà tí wọ́n máa kọ́ yẹn kọ́dà bí yẹn ọba máa lóhùnrí bọ́ bá jókòó níwájú sheikh ibn fayyim wọ́n ti ẹ̀ nígbà yẹn ó sùn pé láti wí kan ni wọ́n tó béèrè pé kí n mọ wí lẹ́ẹ̀kan. ṣé kí ló fẹ́ mẹ́ni ní ẹni tí ń ta wíyọ̀ ọba yé kọ́gbọ́ báyìí. ẹnìkan wà lórí àjà wọ́n lẹ́nìkan ṣe kíni ọ wà lórí àjà ó sì fẹ́ bọ́ sí ilẹ̀ ẹlẹ́. wọ́n wá ní wọ́n lọ bá wọn gbé àgà wọ́n wá fi àgà lé ibi tí ó lè gbélé wọn á ń gbẹ́sẹ̀ lé ẹnu èjì ó sì fi ṣe kíni ó sì fi sọ̀kalẹ̀ sí ilẹ̀. ẹnì kan náà káwá pé tó dojọ́ kejì ó tún fẹ́ tàtòkè náà bọ́ sí ilẹ̀ ó tún ní ẹ lọ́ọ́ gbé kíni ẹ lọ́ọ́ gbé àgà wá. nígbà tí ó gbàgà dé àṣegì kankan ti jẹ́ ní ibi tó gbẹ́sẹ̀ lé ní àjà ọba bá rẹ̀ lẹ̀ kí ni ìyàtọ̀ méjèèjì. ìyàtọ̀ méjèèjì ni pé àwọn nǹkan kan ń bẹ tágbára ọmọnìyàn ká òun lóru kéèyàn jábọ́ láti orí àjà. àmọ́ nǹkan mi ń bẹ tó pé fúnra ẹ̀ ní ó pe ẹba ń gbé àjà ilẹ̀ náà làwọn méjèèjì ń bọ̀ o àtẹni ọjà àtẹni tó ní wọn bá wọn gbé àjà níbi wọn ti bára wọn wọn bára wọn lẹ̀. àmọ́ kan òun ló túùsì àti wálẹ̀ èkejì ọjà wálẹ̀ bọ́rọ̀ kádàrá ti rí nu. ntí àwọn ntágbára wọn ọ̀ká òun ni tọ́lọ̀ wọn ò ní ju wa
òun náà lè pé kádàrà ni lápèjúwe nísìnyí ó ti jẹ́ pé ẹ̀rọ ìbínú ṣe ó ti jẹ́ pé ní àgbárí gèdè mẹ́rin ọlọ́run ní káwọn ọ̀dọ̀gbọ́ akọrin bí ó ti jáde fún ọ lágbára yìí o àbí wọn lágbára wọn mọ ẹ tí wọn gbé maka mọ àwọn tó yóò wù wọn kí wọn bí àwọn maka ayé torí káwọn èèyàn mọ wá sí wàá gbọ pé kó lóòótọ́ nílé àgbárí gèdè mọ ọ̀dà níbẹ̀ o gbogbo ọmọ nàìjíríà kó lóò wù kó ilé alárótẹ lọrùn àmóhùn mẹgbẹ wọn bí mi ní maka kàwé báwọn nípa báyìí wọn lágbára kí ó ṣe pé maka wọn ti bí àwọn bó ti lè wọ owó yàn tó. amanda tí ẹ ti wá jáde láti ibi ẹ ti jáde ìyá yín tẹ ẹ wá lónìí ẹyin lè mọ pé yẹ wáyà yẹn ọ dà wọ́n lè pè yín kọ́dà ń bí ẹ ti ń bọ̀ ẹ̀ lè wá rẹ́ nìkan tí ó pè kí ni mo lọ ń lọ ìpàdé kíní kan bẹ lọ́nà ẹ̀bẹ̀rún tí wọ́n pè wọ́n mẹ́ ààrẹ ni tí ó padà àbí ọlọ́run ò ní sàwọn bẹ́ẹ̀ wọ́n ní àmẹ̀mọ káàfì mà wípé àtọ̀nà àwọn jàbárí ìyàwó àtọ̀nà àwọn ọ̀dàrí ìyàwó ọ̀sọ́nà nù méjèèjì o ọmọ ànábì ádámà ọláwọn tágbára rẹ ká tọ́lọ́ sì fẹ́ wèwo ló mú bẹ́ẹ̀ ìmà ṣàfihàn wà ìmà kàfòrò lódodo wa ni fáwọn kankan ń bẹ tó ìtọ́lágbára ọmọ ànábì ádámà ọ̀ká kọ́rọ̀ ọlọ́run ò ní bí yẹn kò ní jẹ́ yẹn ń yà sí yìí o ntàgbára wọ̀ bá ká àmọ́ àti jàbárí yà ni kápọ́lọ́run ní ń jẹ wá ń pàkà sí ta àfẹ́ òun náà ni ó ti wá pọ́n wọ́n jẹ wá ń yà lórí ẹ̀ kàlà ẹ̀yìn o kò bá kùránì mu ọlọ́run ò yẹ sálábòsí kò bá súnà ànábì mu sọlọ́lọ́ ọtako ìmọ̀ ọlọ́run àtàgbára rẹ̀ tó rọ kiri ká gbogbo nǹkan. fa ahlu sunnati wal jamaa wasatun bayna al jabariyati wal qadariya. nínú ahadith annabi wa muhammad sallallahu alayhi wa sallam taati gbàgbọ́ yẹn ti ń jẹ́ kádàrá yìí lórí ọ̀nà mazhabi ahlu sunna wal jamaa hadith ibn abbas radiyallahu ta'ala anhuma. ibn abbas ni كنت خلف رسول الله صلى الله عليه وسلم يوما فقال يا غلام إني أعلمك كلمات. ابن عباس ني موالين النبي محمد صلى الله عليه وسلم لدوكا النبي واقبني أنا ومي إني أعلمك كلمات وقال وانككا وركيك كتا احفظ الله يحفظك ما شاء الله ولا وشونا ما صنت لهم فيه sèntọ́ fẹ́ yóò sèntì wọn náà fẹ́ ẹ̀fọ́dúnláhùn tajídó tujáhà máa ṣọ́lọ́hun ọba níwájú rẹ gbogbo bí ọba fọkàn sí ọba ọlọ́hun bẹ́ẹ̀ ìdá sàáàlì tẹfọ́s àlìlá bọ́ba wa béèrè nǹkan má béèrè lọ́wọ́ ẹ lòmíì ọlọ́run ní òbí wà ìdá sàáàlì tẹfọ́s àlìlá bọ́ba wa ràn lọ́wọ́ ọlọ́run ní ọwá ló ràn lọ́wọ́ ibi tọ́rọ̀ kádàrà wa wà ní wàhálàm anabi nabi ibn abbas njọ náà ó ní wàhálà ọmọ o annal ummata law ijtama'at ala an yanfa'uka bi shay'in lam yanfa'uka illa bi shay'in qad katabahu allah lak. bí gbogbo ayé bá péjọ pé ipò yìí lamayin la fún dáadáa yìí ti lamayin la fẹ́ kọjá anabi nílò ọmọ wọn ò lè fún ọ ní nǹkan kan àfi ntọ́lọ́run bá kọ pé wọ́n jẹ tiẹ̀ kádàrá nù. wàlá wìṣítẹ́mà rí wàlá ayédúrúkà bí ṣéyìn lámìyédúrúkà ìlà bí ṣéyìn kọ́dùkátàbàhù lọ́hù àlẹ́yìn. bí gbogbo wọn bá sì tún wá pèsè pọ̀ tí wọ́n parapọ̀ pé a kò bá a lọ́nà báyìí a parọ́ máa kó ṣe nǹkan báyìí aago nǹkan báyìí ń pẹ aago agba kò báyìí bá anabi ló wí o anabi ló lam yadurru ka illa bi shay'in qad katabahu allah alayk. àbí tọ́lọ́run bá ti kọ nìkan ní ìsìn ọ́ ìfi ń jẹ́ kádàrá nù àwọn tá a lágbára nù kọ́ da fún yàn kọ́ mẹ́ da fún kọ́ fà á kó tó kọ́ mẹ́ tó má ronú ẹ̀ sí yàn ọlọ́run ọba nìkan ló lóun ṣe ọ̀rọ̀ anabi ni sallallahu alayhi wa sallam anabi ni kọ́dà bí gbogbo ayé bá pèsè pèrò tí wọ́n ní dáadáa là ń fẹ́ ṣe fún ọ bí dáadáa ni ọba wọ ọlọ́run kò lè jẹ́ tiẹ̀.
bí wọ́n bá ṣe tó pèsè tòrò lọ́nà kejì ká burú làwọn fẹ́ fi ṣe ọ́ bí ọba wu ọlọ́run ká burú náà ṣe ọ́ kò ní ṣe ọ́ agbára ọmọ àdábì ádámù ọ̀ka yẹn ìjẹ́ ń jẹ́ ká dára mù àfikásí gbà bẹ́ẹ̀ bàbá wa gbà bẹ́ẹ̀ ọlọ́run ti wá sọ fún wa ọlọ́run ní inú àdìsí yìí kan náà rọ́fẹ̀ àti àkìlámù wàjá fàtí sọ ẹ̀kan máa dààmú ara yín rọ́fẹ̀ àti àkìlámù wàjá fàtí asọ̀fẹ̀ gẹ̀gẹ́ tá a fi kọ́